There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories, and reports that make the difference. This is Agidigbo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World. Good evening. Welcome to the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmus. First, the headlines. Police flag flies at Alfmast as force headquarters mourns Arase. Committee holds inaugural meeting, unveils week-long program for Olubadan coronation. United Nations agency says more than 800 killed in Afghanistan quake as rescue efforts continue. Abdul Qudus Aliu Sophia Ekeruche made history at World Youth Scrabble Championship. Now the details. The Nigeria Police Force has opened a condolence register at its force headquarters in Abuja to honor the memory of the late 13th Indigenous Inspector General of Police, Solomon Arase, who passed away on August 31 at the age of 69. According to a statement on its X account today, the current IG, Kayode Egbetokun, paid heartfelt tribute to the late police chief as senior officers and staff converged at the headquarters to sign the register and pay their respects. The statement reads further that the Nigerian Police Force has opened a condolence register at the force headquarters, Abuja, and the police flag will fly at half-mast in all commands and formations nationwide, as the gesture is part of a series of formal remembrance by the service following Arase's death. Preparations for the coronation of the 44th Olubadan of Ibadan land, Oba Rashidi Adewolu Ladoja, have officially commenced with the inaugural meeting of a coronation committee held today under the chairmanship of Chief Bayo Oyiro. The meeting, which had in attendance the Commissioner for Local Government and Chieftains in Matters, Honorable Demola Ojo, deliberated on the coronation scheduled for Friday, September 26, 2025 at Makbo Hall. According to the Ministry of Information, the committee approved a one-week program of activities leading to the coronation. The program will open on Monday, September 22, with an interdenominational service at the Olubadan Palace, Oke Aremo, organized by the Central Council of Ibadan Indigenes, CCII, followed by a cultural day on Tuesday, jointly promoted by CCII and the Ministry of Culture and Tourism. A coronation lecture to be delivered by renowned scholar Professor Toyin Falola has been slated for Wednesday. On Thursday, September 25, a mega praise worship will hold at the Civic Center, Ediakbe, ahead of the coronation ceremony on Friday at Makbo Hall. The inaugural meeting was attended by the representative of Olubadan, including the Ashikba Olubadan designate, Oba Amidu Ajibade, Chief Nureni Adisa, and media aide to the Olubadan, Chief Adiola Oloko. Academic stress continues to weigh heavily on students across Nigeria, particularly those in tertiary institutions. The pressure to balance academics with personal responsibilities both contributes to a growing mental, physical, and emotional burden. Despite efforts by some institutions to ease the pressure, many students still battle anxiety, sleepless nights, and emotional fatigue. In this report, Agidigbo FM news correspondent Florence Oyaguno explores how students are coping with the realities of academic stress. Here are the details.
Academic stress come at different stages and levels from primary to secondary and tertiary education, and it is a major issue affecting students in Nigeria. The emotional strain and pressure students feel due to academic demands such as examinations, deadlines, high expectations, and competitions are some of the causes of academic stress. Excessive academic stress can have serious consequences on students' mental, emotional, and physical well-being, leading to anxiety, depression, headaches, sleep disturbances, decreased academic performance, and social withdrawal. While interacting with Agidigbo FM News, a lecturer, Comrade Kayode Bankole, said students must learn to deal with academic stress. It's part of their primary assignment in school. They have come to pass through school while the school is also passing through them. Normally, as a student, you have to go through registration, you have to go through classes, you have to do exams, you have to do everything so that you'll be able to defend your certificate at the end of your schooling. In an interview with Agidigbo FM News, a student, Ogundiran Oluwafermi, said she experienced stress during exams due to registration issues and academic pressure. During that period, I felt stressed. We were asked to do some registrations and all that combined with my exams. So it was actually stressful. And getting to read, and sometimes they drop slides a day to the exam or some maybe 2 days to the exam. So actually that's actually stressful. And those slides are not even 2 pages, they are bulky slides. So I have to read up because I don't know where the question is coming from. That's actually stress. In a separate interview with Agidigbo FM News, a student, Blessings Emmanuel, stated that students also face from engaging in multiple responsibilities such as extracurricular activities, part-time jobs, which can increase academic pressure. Just because of the academics in quotes, but because you have like a number of responsibilities to show that there are like a million and one things to do. The pressure of the fact that someday you are going to graduate and you are supposed to have built a very hectic portfolio. In an interview with Agidigbo FM News, a student, Victor Shiombala, shared his own experience and expectations as a student. Before I came to this school, I thought my night was just to sleep, have dreams. As I got here, there's something we call TDB, right? That's today break. I still think students should prioritize their health because you are only studying because you are alive. While some pressure can motivate, excessive academic stress, especially when combined with other responsibilities, can lead to anxiety, poor performance, and burnout. Addressing academic stress is essential for helping students to strive both academically and personally. Florence Oyagunoa reporting for Agidigbo FM News. Some buyers, sellers, and traders in Nigeria, especially those dealing in home appliances, have expressed concerns over the sharp rise in prices of these essential household items. With a continuous increase in the cost of living, purchasing new appliances has become a major challenge for many families, young couples, and individuals. While sharing their experiences, some buyers lamented how the hike has affected their household budgets, while sellers highlighted the difficulties of sustaining their businesses despite high market prices. In this report, Agidigbo FM News correspondent Rakibat Babatunde examines the rising cost of home appliances and their impact on both buyers and sellers. Here are the details. Home appliances such as refrigerators, gas cookers, fans, and washing machines are essential for daily household use. However, the prices of these items have risen sharply in recent times, making them unaffordable for many young Nigerians, couples, and families. Economic experts attribute the increase to inflation, currency devaluation, and high cost of importing these goods into the country. Other contributing factors include high shipping fees, government tariffs, and the rising cost of raw materials abroad. In an interview with Agidigbo FM News, a buyer, Mr. Ash, expressed frustration over the persistent price hikes and explained how home appliances have affected his family's budget. An electronics business dealer, Mr. Ahmed Lawal, noted that many people now opt for second-hand appliances or postpone replacing faulty ones. According to Mr. Lawal, priorities have shifted toward food and rent
instead of purchasing new appliances. It is the cost of the transportation, the product and profit margin that we add together. It is not that our products are expensive, it is just that what we buy is what we sell. While buyers lament the high cost, sellers are also facing challenges. Although selling prices are steep, profit margins remain slim because fewer people are buying. Speaking with Agidigbo FM News, a home appliance dealer, Mr. Okoro Ogbona, shared insights into declining sales and how unstable prices continue to affect their business. It's because of some of the goods. Sometimes they came today and buy something of 15,000. Next tomorrow the thing will increase to 18,000. 18,000. We are making small profits because of the rate of the dollar. Another trader pointed out that stocking appliances has become increasingly risky as market prices change almost weekly, leaving them with little or no profit on bulk purchases. Despite these challenges, home appliances remain indispensable in every household. Both buyers and sellers are hopeful that economic stability will soon return to reduce costs and making essential household items more affordable. Oluwatosin Ologun, Agidigbo FM News. It is time to link up with our United Kingdom studio for the foreign news. News from Queen Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. For an end to the pandemic of arms as he made his first public comment on gun control while offering prayers for the victims of the shooting at Annunciation Catholic School in Minneapolis. The first American Pope made his remarks following August 27 shooting, which killed 2 children and injured 18 others as students and staff gathered for a school mass. Leo, who was elected in May, condemned the arms industry and warned that the use of guns by civilians to defend themselves had become a habit. Speaking in his native language while offering prayers for the victims of the tragic shooting and the countless children who are killed and injured every day. More than 600 people have died after a magnitude 6.0 earthquake hit eastern part of Afghanistan. The earthquake was shallow, thereby making it more destructive. The remoteness of the area hit by the tremor also made the search and rescue even harder as many people were trapped under rubble. However, a special committee has been formed by the Prime Minister to aid the victims, according to the Taliban's chief spokesperson, Zabihullah Mujahid. And that ends the news from Queen Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Welcome back, and now to the exciting world of sports where history was made in faraway Kuala Lumpur, the Malaysian capital, on Sunday evening as 2 young talented wordsmiths engraved Nigeria's name in the Words and Mind Sport Hall of Fame. Team Nigeria captain Abdul Kudus Olawale Aliu became the first Nigerian and African to win a silver medal at the World Youth Scrabble Championships by finishing second behind India's Madhav Gopal Kamath, ending the highly competitive and grueling championship with 19 wins from 24 games and 1,406 points behind Madhav Gopal Kamath, who recorded 21 wins and a cumulative point of plus 2,354. It was a double celebration for Team Nigeria and Africa as Sophia Ebube Ekereruche became the first female from the continent to win the Best Female diadem. Sophia Ebube Ekereruche, the recently crowned under-15 African Youth Scrabble Championships queen, won 5, drew 1 on day 1 and repeated the same fate on day 2, while she hit 5 wins out of 7 games on the final day with 867 cumulative points, a result that helped her to end the competition in the 12th position among 218 players from 16 countries. 2 other members of Team Nigeria Prestige Achibong and Joy Eberechukwu Nwabuzo finished the championship outside the honors list. Before we end the news around the world this evening, here are the headlines again. Police flags flies at half-mast as force headquarters mourns Arase.
Committee holds inaugural meeting, unveils a week-long program for Olubado coronation. United Nations agency says more than 800 killed in Afghanistan quake as rescue efforts continue. Abdul Qudus Aliu, Sofia Ekeruche made history at World Youth Scrabble Championship. And before we go on the news around the world this evening, here is a quick tip. So the person who does not know where he wants to go, there is no favorable wind. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo, 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out-of-school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. Ó ti ń wáyé kò ì wáyé rí, ó ti ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn, ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. Àgídìgbò 88.7 FM. Àgídìgbò FM 88.7 ògo tó lé téńté. Àgídìgbò 88.7 FM. Lówelówe là lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló lè yẹ, àwọn òmùgọ̀ lè dámú jàlá mọ́. Iná tó jólókò níjọ́sí, màjàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Àgídìgbò 88.7 FM, the people's voice. Bàbá. Àgídìgbò 88.7 FM. jẹ́jẹ́ ńlá gbọ̀ọ̀sùn òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò láò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Àgídìgbò 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fútalẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí. Ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Iléeṣẹ́ ọlọ́pàá fa àsíá wọn wálẹ̀ sí àárín lólú iléeṣẹ́ wọn níbọlá fún ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ tó daṣọ̀rọ̀ gùn. Ìgbìmọ̀ tí yóò ṣe kò kárí ètò ìgbàdé Olúbàdàn wọ́n ṣèpàdé àkọ́kọ́ wọn tí wọ́n sì tún ṣíṣọ lójú ètò ayẹyẹ ọlọ́sẹ̀ kan tí yóò wáyé náà. Àjọ ìṣọ̀kan àgbáyé ní àwọn èèyàn bíi 800 ni wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì ní Afghanistan lọ
níbi ikọ̀ àdóòlà ṣe ń tẹ̀síwájú lórí ìgbìyànjú wọn. Abdulkudus Aliu àti Sophia Ekere-Ruche wọ́n fi ìtàn balẹ̀ níbi ìdíje Scrabble àwọn ọ̀dọ́ lágbàáyé. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ti ṣe ìwé àkọọ́lẹ̀ ìbánikẹ́dùn lólú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá láti bu ọlá fún ọ̀gá àgbà yanyan ọlọ́pàá ẹlẹ́ẹ̀kejìdínlógún Solomon Arase, ẹni tó ṣaṣọ̀rọ̀gùn lẹ́ni ọdún mọ́kàndínláàádọ́rin lọ́jọ́ 21 oṣù kẹjọ ọdún yìí. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà yanyan ọlọ́pàá èyí tó wà níbẹ̀ lọ́wọ́ yìí Káyọ̀dé Ẹgbẹ́tókun bó ti fi léde lójú òpó X rẹ̀ lónìí, ó kọ àtẹ̀jáde ìbánikẹ́dùn fún ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ náà níbi gbogbo àwọn lọ́gàálọ́gàá àti gbogbo òṣìṣẹ́ ọlọ́pàá bí wọ́n ti kórajọpọ̀ sí olúléeṣẹ́ wọn láti kọwọ́ bọ ìwé àkọọ́lẹ̀ àti ṣíṣe ẹ̀yẹ ìkẹyìn fún olóògbé náà. Síwájú sí i, wọ́n ní kí gbogbo àsíá iléeṣẹ́ ọlọ́pàá níbi gbogbo kó wà ní àárín èyí tó jẹ́ ara ọ̀nà ìbu ọlá fún olóògbé Arase. Ìmúrasílẹ̀ kùkù kẹ̀kẹ́ ti bẹ̀rẹ̀ fún ìgbàdé Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà pẹ̀lú ìpàdé àkọ́kọ́ àwọn ọmọ ìgbìmọ̀ tí yóò ṣe agbátẹrù ayẹyẹ ìgbàdé náà lábẹ́ alága wọn Olóyè Báyọ̀ Òyèrò. Lára àwọn tó wà níkàlẹ̀ níbi ìpàdé náà ni kọmíṣánná fọ́rọ̀ ìjọba àbílẹ̀ àti oyè jíjẹ Honourable Démọ́lá Òjó, tí wọ́n sì jíròrò lórí bí ayẹyẹ ìgbàdé náà yóò ti lọ lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 26 oṣù yìí ní gbọ̀ngàn Mọ̀pó. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ èyí tó ń rí sí ọ̀rọ̀ ìròyìn ti wí, wọ́n ti buwọ́ lu ayẹyẹ ọlọ́sẹ̀ kan ọ̀hún. Ètò náà yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé Monday ọjọ́ 22 pẹ̀lú ìsìn alájọṣepọ̀ ní ààfin Olúbàdàn tó ń bẹ ní Òkè Àrẹ̀mọ, èyí tí ẹgbẹ́ àwọn ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn CCI tí wọ́n ṣagbátẹrù rẹ̀. Lẹ́yìn èyí ní ọjọ́ tí wọ́n ó ṣe ti ọjọ́ àṣà tí ẹgbẹ́ CCI àti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àṣà àti ìrìnàjò afẹ́ yóò ṣe kò kárí rẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ lórí ayẹyẹ ìgbàdé láti ẹnu ọ̀jọ̀gbọ́n Tóyìn Fálọlá lọ́jọ́rú Wednesday. Ọjọ́bọ̀ Thursday nínú ìsìn ìdúpẹ́ ní gbọ̀ngàn gbàlejò Civic Center dédé Àpẹ́. Ṣáájú ayẹyẹ ìgbàdé gangan lọ́jọ́ Ẹtì Friday ní gbọ̀ngàn Mọ̀pó, àwọn aṣojú Olúbàdàn tó fi mọ́ Aṣípa Olúbàdàn Ọba Hamidu Ajíbádé àti amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ròyìn sí Olúbàdàn Olóyè Adéọlá Ọlọ́kọ̀, àwọn náà wà lára wọn tí wọ́n wà níbi ìpàdé àkọ́kọ́ ìgbìmọ̀ náà. Ìṣòro tó rọ̀ mọ́ ẹ̀kọ́ dàbí ẹrù tó wúwo lórí àwọn akẹ́kọ̀ọ́ jákèjádò ilẹ̀ yìí, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga. Ìrònú bí wọn yóò ti ṣe àṣeyege nínú ẹ̀kọ́ wọn àti bí àwọn gangan yóò ti ní ìtẹ̀síwájú nínú ayé wọn, ó jẹ́ ohun tó ń ṣokùnfà onírúurú wàhálà fáwọn akẹ́kọ̀ọ́. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ilé ẹ̀kọ́ gíga kọ̀ọ̀kan gbìyànjú láti mú àdínkù bá ẹrù orí àwọn akẹ́kọ̀ọ́ yìí, síbẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ míì ṣì níṣòro ìkáyàsókè lòlò, àìlè sùn lálẹ́ tàbí kó máa rẹ̀ wọ́n ní gbogbo ìgbà. Nínú àbọ̀ròyìn yìí, akọ̀ròyìn wa Florence Ọ̀yágúnà ó ṣàgbéyẹ̀wò lórí rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Títílayọ̀ Àkàndé. Ìgbọ̀nà ètò ẹ̀kọ́ a máa wáyé ní oríṣiríṣi ìpele, bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé girama àti ilé ẹ̀kọ́ gíga, léyìí tó sì jẹ́ ọ̀kan gbòógì lára ohun tó ń ṣe àkóbá fún àwọn akẹ́kọ̀ọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìmọ̀lára wàhálà yìí lórí àwọn akẹ́kọ̀ọ́ òun ló máa ń wáyé látàrí ètò ẹ̀kọ́ eléyìí tí wọ́n ń là kọjá, pàápàá jùlọ àwọn nǹkan tí ètò ẹ̀kọ́ ọ̀hún máa ń béèrè fún àpẹẹrẹ ìdánwò, gbèdéke tí wọ́n máa ń gbé kalẹ̀ fún wọn láwọn ilé ẹ̀kọ́, ìrètí tó gara tó ń ti ìfigagbága láàrin ara wọn ó wà lára tó máa ń ṣe okùnfà wàhálà nígbànú ètò ẹ̀kọ́. Àpọ̀jù wàhálà yìí lè ṣe okùnfà àwọn nǹkan kọ̀ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́. Bákan náà ló máa ń ṣe àkóbá fún ìròrí ọpọlọ wọn, ìmọ̀lára tó ń ti lójú wọn pàápàá, léyìí tó lè ṣe okùnfà ìrẹ̀wẹ̀sì ọkàn, orí fífọ́, àìmọ́rò oorun sùn dáadáa, tó ń ti kí wọ́n má ṣe dáadáa tó lẹ́ka ètò ẹ̀kọ́ tí wọ́n yàn láàyò. Bákan náà ni kí wọ́n má farakínra pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, olùkọ́ kan Comrade Káyọ̀dé Bánkọ́lé ó ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ní láti kọ́ kí wọ́n sì mọ ọ̀nà tí wọ́n gbà mójútó wàhálà nígbànú ètò ẹ̀kọ́. Ní academic stress tó pé iṣẹ́ tán gbà ní
so tí wọ́n bá dẹ̀ ṣe gbogbo iṣẹ́ ìpè wọn ní certificate tí wọ́n bá ní certificate láì ṣe àwọn iṣẹ́ ìpè wọn ní lè defend the certificate yẹn wọn ní lè ní ìgboyà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ mi ẹ̀wẹ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM akẹ́kọ̀ọ́ kan Ògúndìran Olúwafẹ́rànmi ó ṣe àlàyé wípé òun fijú winá wàhálà lásìkò ètò ìdánwò látàrí ìforúkọsílẹ̀ lọ́kan-ò-jọ̀kan tó ń ti wàhálà èyí tó ń wá pẹ̀lú kíkọ ìdánwò gangan. During that period, I felt stressed. Mo máa ń dojúkọ àwọn wàhálà tàbí ìpọ́njú ẹ̀kọ́ lójoojúmọ́, pàápàá jùlọ nígbà ìdánwò akẹ́kọ̀ọ́. Ìforúkọsílẹ̀ máa ń pẹ́ àti wípé ó máa ń ní wàhálà nínú. Nígbà míì, wọ́n máa ń fi ètò ìlànà ẹ̀kọ́ sílẹ̀ bí ọjọ́ kan àbí ọjọ́ méjì kí ìdánwò tó bẹ̀rẹ̀. Èyí máa ń rẹ ara, ṣùgbọ́n mo ní láti ka gbogbo rẹ̀ torí mi ò mọ ibi tí ìbéèrè yóò ti jáde wá. Maybe 2 days to the exam. So actually that's actually stressful. Nínú ìfọ̀rọ̀wérọ̀ mi ẹ̀wẹ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM akẹ́kọ̀ọ́ mi Blessing Emmanuel ó ṣe àlàyé ọ̀rọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n tún máa ń kojú ọ̀kan-ò-jọ̀kan wàhálà láwọn ilé ẹ̀kọ́ wọn bíi àwọn ojúṣe lọ́pọ̀lọpọ̀ fún àpẹẹrẹ kí wọ́n mọ ṣiṣẹ́ èyí tó yàtọ̀ sí ètò ẹ̀kọ́ tí wọ́n bá lọ ilé ẹ̀kọ́ gangan. Ìwé nìkan ló máa ń jẹ́ kí kó rẹ ọmọléèwé torí pé nísìn ilé ayé ó ti lajú gan-an lọ́dà pé ilé ayé ń sáré ni so àwọn ọmọléèwé ní oríṣiríṣi nǹkan tó ń ṣe papọ̀ mọ́ iṣẹ́ ilé ẹ̀kọ́. Nínú ìfọ̀rọ̀wérọ̀ mi ẹ̀wẹ̀ akẹ́kọ̀ọ́ mìíràn Victor Ṣìyànbọ́lá ó sọ ìrírí rẹ̀ tó ń ti àwọn nǹkan tó ń retí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Kí n tó wọ ilé ẹ̀kọ́ gíga gbogbo èròǹgbà àbí èrò ọkàn mi ni wípé gbogbo alẹ́ mi ni màá fi máa sùn. Kété tí mo wọ iléèwé gíga tán gbogbo nǹkan ló yí padà pátápátá àti wípé mo rò wípé kí àwa akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ fi ìlera wa sípò àkókò torí tí ẹ̀mí bá ṣì wà òun ni ènìyàn ń kẹ́kọ̀ọ́. Nígbà tí wàhálà nígbànú ti ètò ẹ̀kọ́ a máa jẹ́ kóríyá fún àwọn kọ̀ọ̀kan àpọ̀jù rẹ̀ pàápàá jùlọ nígbà tí wọ́n bá ní àwọn ojúṣe míì tí yàtọ̀ sí ètò ẹ̀kọ́ tí wọ́n bá lọ léèwé a máa fa ọ̀pọ̀lọpọ̀ nǹkan sára àwọn akẹ́kọ̀ọ́ bí ìrẹ̀wẹ̀sì ọkàn àti kí wọ́n mọ̀ ṣe dáadáa tó. Mímójútó àwọn wàhálà tó máa ń wáyé nígbànú ètò ẹ̀kọ́ yìí ló ṣe pàtàkì lójú náà ti ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ kí wọ́n lè tayọ lẹ́nu ẹ̀kọ́ wọn tó ń ti kí wọ́n lè ṣe dáadáa fúnra wọn láwùjọ. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Àwọn olùrajà, olùtajà àti olókoòwò lórílẹ̀‐èdè yìí pàápàá jùlọ àwọn tí wọ́n ń ta ohun èlò ilé wọn kọ̀mínú lórí ìṣòro bí owó ọjà náà ti ń gbówó lórí sí i. Pẹ̀lú bí owó gbogbo nǹkan ti ń gbówó lórí ní gbogbo ìgbà ríra ohun èlò ilé ó jẹ́ ìṣòro fún àwọn ẹbí lọ́kọláya tuntun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbé ayé àti oníkówá tó bá fẹ́ ra nǹkan èlò ilé. Nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lórí ìrírí ẹnì kọ̀ọ̀kan àwọn olùrajà yìí oníkálukú sọ̀hún tí wọ́n ń kojú nínú àbọ̀ròyìn yìí pẹ̀lú akọ̀ròyìn wa Rọ̀kíbàt Babátúndé. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Títílayọ̀ Àkàndé. Àwọn ẹ̀rọ ohun èlò inú ilé bíi ẹ̀rọ amómitutù, gáàsì ìdáná, fáànù tó ń ti ẹ̀rọ ìfọṣọ àtàwọn ẹ̀rọ míì ni wọ́n ṣe pàtàkì fún iṣẹ́ lójoojúmọ́ láwọn inú ilé wa káàkiri. Ẹ̀wẹ̀, iye tí wọ́n ń ta àwọn ẹ̀rọ ìgbàlódé yìí ló ti gbẹnu sókè láìpẹ́ léyìí tí ó múnira fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìdílé láti láǹfààní àti rà wọ́n. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nígbànú ètò ọrọ̀ ajé ni wọ́n ti ṣàlàyé ohun tó ṣokùnfà gbígbẹnu sókè iye àwọn ẹ̀rọ inú ilé yìí látòrí bí nǹkan ṣe wọ́n gógó ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi dórí ibi tí náírà alẹ̀ yìí tó dé dúró lẹ́gbẹ̀ẹ́ dọ́là àti iye àwọn nǹkan tí wọ́n kó wọlé sórílẹ̀-èdè wa Nàìjíríà látilẹ̀ òkèèrè bó ṣe wọ́n gógó. Lára àwọn nǹkan míì tí wọ́n tún mẹ́nubà ó ní iye tí wọ́n fi ń kó àwọn ọjà yìí wọlé látilẹ̀ òkèèrè, iye owó orí tí àwọn ìjọba ń yọ àti bí àwọn nǹkan tí wọ́n fi ń ṣe àwọn ẹ̀rọ yìí bóun náà ṣe wọ́n nílẹ̀ òkèèrè. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM ọ̀kan lára àwọn tó fẹ́ ra ẹ̀rọ inú ilé yìí ó kọminú lórí iye àwọn nǹkan yìí tó gbẹnu sókè tó sì ṣàlàyé bó ṣe ń ṣe àkóbá fún ẹ̀náwó ìdílé rẹ̀. So àwọn kan bá máa ń dojú jọ ni pé láti wá torí àwọn míì àwọn tó ta nǹkan yẹn àwọn míì wọn ò jẹun tó máa ń sòótọ́ so wọ́n máa mú torí èrè tí wọn kọ́ lè jèrè tó pọ̀ so ohun tó jẹ́ pé olówó pẹ̀lú tó yẹ kí bíi àkùn ṣe fake tó jẹ́ pé fake ni wọ́n ló máa tà fún wa ní àròyé bí wọ́n fáwọn táwọn wá nǹkan gidi láti rà wọ́n máa tà ní iye tó wọ́n gan fún wa.
ẹlòmíì tóun jẹ́ òǹtajà àwọn ẹ̀rọ inú ilé tó jẹ́ ti ìgbàlódé yìí ọ̀gbẹ́ni Ahmed Lawal ó ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ń pé jùlọ láti ra tòkunbọ̀ àwọn ẹ̀rọ yìí tàbí kí wọ́n dáwọ́ dúró láti jìrọ̀ àwọn nǹkan eléyìí tó ti bàjẹ́ nínú ilé wọn látàrí bí iye wọn ṣe gbẹnu sókè léyìí tó sì jẹ́ wípé àwọn nǹkan tó ṣe pàtàkì ó ti bọ́ sí ìgbọnù oúnjẹ àti owó ilé dípò ríra àwọn nǹkan tuntun sínú ilé. Nígbà tí àwọn tó ń ra àwọn ẹ̀rọ lóníranran yìí ń kọminú lórí bí iye owó rẹ̀ ṣe gbẹnu òkè àwọn òǹtajà rẹ̀ náà kojú ọ̀kan òjọ̀kan ìpèníjà bó tilẹ̀ jẹ́ wípé iye tí wọ́n ń ta gbẹnu sókè lóòótọ́ èrè tí wọ́n rí lórí rẹ̀ ó ti já wálẹ̀ gidi látàrí wípé díẹ̀ ó ń làwọn èèyàn tó ń rà á lọ́wọ́ wọn. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM ọ̀kan lára àwọn òǹtajà àwọn ẹ̀rọ inú ilé yìí ọ̀gbẹ́ni Okoro Ogbonna ó ṣe àlàyé ọ̀rọ̀ lórí bó ṣe jẹ́ wípé wọn ò fi bẹ́ẹ̀ tà mọ́ àti bó ṣe jẹ́ wípé iye àwọn ẹ̀rọ yìí kò dúró sójú kan tó sì ń ṣe àkóbá fún iṣẹ́ wọn. Òǹtajà míì ó ṣe àlàyé wípé kíkó àwọn ẹ̀rọ yìí jọ sínú ṣọ́ọ̀bù wọn ló ti jẹ́ èyí tó léwu púpọ̀ látàrí wípé ọ̀sọ̀ọ̀sẹ̀ òun náà ni iye àwọn ọjà yìí ló ń gbẹnu sókè tó sì ń yí padà léyìí tí kò fi bẹ́ẹ̀ sí èrè lórí rẹ̀ mọ́. àti profit margin wa tá a bá hard ló máa determine iye tí àwa náà máa tà jáde. Then preference ó kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì lè dé ní ìsìn pẹ̀lú nǹkan tuntun wọ́n máa kàn bí wọ́n máa ní èlò ni wọ́n ta tòkunbọ̀ lè sọ èlò ni wọ́n ta tòkunbọ̀ àbí èlò náà ta kínní àwọn kínní yàtọ̀ síra wọn. Dẹ̀bẹ́ lómi ìṣe máa ń wá ní pé ìgbà tí àwọn nǹkan tòkunbọ̀ kulẹ̀ dáa ju kìnnìkìnnì tí wọ́n ta tuntun price yìí ẹni tí ó bá fẹ́ ra nǹkan tuntun tó dẹ̀ mọ̀ nǹkan maintain èmi lè sọ fún ẹni ẹ pé nǹkan kan náà nǹkan tuntun àti tòkunbọ̀ tẹ́yẹn tó bá mọ̀ maintenance ní tòkunbọ̀ náà tẹ́yìn rà yìí náà nísìnyí èèyàn maintain ẹ̀ lẹ́yìn náà fi ń rí lò lẹ́tún fi ń rí lò so price wọ́n máa ń gbé nǹkan wá àti profit margin pẹ̀lú iye tí wọ́n bá deliver wá sí ọ̀dọ̀ wa òun làwa náà máa ń hard tí ó máa fi dàbí pé nǹkan wọn lọ́dọ̀ wa. pẹ̀lú bó ṣe jẹ́ wípé iye àwọn ẹ̀rọ yìí ń gbẹnu sókè tó sì jẹ́ wípé àwọn oníbàárà wọn kò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́ àwọn ẹ̀rọ inú ilé tó jẹ́ ti ìgbàlódé yìí ló ṣe pàtàkì àwọn òǹtajà tó ń ti àwọn tó ń rà á ni wọ́n ní ìrètí wípé ètò ọrọ̀ ajé yóò fìdí múlẹ̀ dáadáa sí i léyìí tí yóò mú àdínkù bá iye tí wọ́n ń ta àwọn ẹ̀rọ náà káàkiri. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa nílùú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Olórí pátápátá fún ìjọ àgùdà Pope Leo sọ̀rọ̀ lánàá ọjọ́ àìkú pé àsìkò ti tó láti dẹ́kun ìwà àyìnbọn pani láwùjọ. Pope Leo sọ èyí jáde látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ kan ní ọjọ́ 27 oṣù kẹjọ ọdún yìí nínú èyí tí ìbọn pa ọmọ méjì tí ènìyàn 18 farapa ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Olóògbé Pope Francis ló kọ́kọ́ sọ̀rọ̀ dá àwọn iléeṣẹ́ tó ń ṣe ìbọn lẹ́bi pé àwọn ló ń fún àwọn ènìyàn lágbára láti máa lo ìbọn bó ṣe wù wọ́n. Pope Leo wá gbàdúrà ó sì kẹ́dùn pẹ̀lú àwọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí àti ọ̀pọ̀ àwọn ọmọ tó ti ipa ìbọn kú. Ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì kan ṣẹlẹ̀ ní àná ọjọ́ àìkú ní apá ìlà oòrùn ilẹ̀ Afghanistan nínú èyí tí ènìyàn tó lé ní 600 kú tí ọ̀pọ̀ sì farapa nínú rẹ̀. Ọ̀pọ̀ agbègbè ní ilẹ̀ náà lanu gbémì tí ọ̀pọ̀ ilé sì wó lulẹ̀ ní pàtàkì agbègbè Jalabad ní Kunar. Fọ́nrán tó jáde ṣàfihàn bí wọ́n ṣe ń yọ àwọn ọmọdé àti arúgbó jáde nínú àwókù ilé. Ìjọba Taliban ṣèlérí láti lo gbogbo ohun tí wọ́n ní láti ṣe ìtọ́jú àwọn tó farapa àti láti dóòlà ẹ̀mí àwọn tó kù. Ìròyìn kò ní jù báyìí lọ láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Ẹ káàbọ̀ padà. Lẹ́ka eré ìdárayá wọ́n fi ìtàn balẹ̀ ní Kuala Lumpur tí ṣolúìlú ilẹ̀ Malaysia lọ́wọ́ ìrọ̀lẹ́ àná nígbà tí àwọn afi ọ̀rọ̀ dára ọmọ orílẹ̀-èdè yìí méjì tí wọ́n kọ orúkọ orílẹ̀-èdè yìí sínú ìtàn
mọ́ ara àwọn ògo àgbáyé. Adarí ikọ̀ tó jẹ́ ti orílẹ̀-èdè yìí Abdulkudus Ọláwálé Àlẹ́ò ó gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí àti ọmọ ilẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ tí yóò gba àmì ẹ̀yẹ silver nínú ìdíje ìfọ̀rọ̀dára Scrabble àwọn ọ̀dọ́ lágbàáyé eléyìí tí wọ́n ní níbo ti ṣe ipò kejì tí aṣojú ilẹ̀ India Madhav Gospa Kamath tóun ṣe ipò kíní. Ìfigagbága náà fọ̀nà sójú láàrin igun méjèèjì. Ayọ̀ yìí di méjì nígbà tí ọmọ orílẹ̀-èdè yìí Sophia Ebube Ekerechu tóun náà fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ láti ilẹ̀ adúláwọ̀ láti gbégbá orókè ní igun ti àwọn obìnrin. Sophia Ebube ni wọ́n gbé adélé lórí gẹ́gẹ́ bí ẹni tó gbégbá orókè. Àwọn ọmọ ikọ̀ ti orílẹ̀-èdè yìí méjì tó kù Prestige Akbiong àti Joy Eberechukwu Nwabuzo àwọn náà rí pò mú nínú ìdíje náà. Kí tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàlẹ́ òní ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Iléeṣẹ́ ọlọ́pàá fa àsíá wọn wálẹ̀ sí àárín lólùléeṣẹ́ wọn ní Bọ́lá fún ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ tó daṣọ̀rọ̀ gùn. Ìgbìmọ̀ tí yóò ṣe kò kárí ètò ìgbàdé Olúbàdàn wọ́n ṣèpàdé àkọ́kọ́ wọn tí wọ́n sì tún ṣiṣọ́ lójú ètò ayẹyẹ ọlọ́sẹ̀ kan tí yóò wáyé náà. Àjọ ìṣọ̀kan àgbáyé ní àwọn èèyàn bíi 8,000 ẹni wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírì Afghanistan lọ níbi ikọ̀ àdóòlà ṣe ń tẹ̀síwájú lórí ìgbìyànjú wọn. Abdulkudus Aliyu àti Sophia Ekerechu wọ́n fi ìtàn balẹ̀ níbi ìdíje Scrabble àwọn ọ̀dọ́ lágbàáyé. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún talẹ́ òní fún ẹni tí kò mọ ibi tó ń lọ gbogbo nǹkan ní mọ́lẹ̀ lójú oru wọn. Òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù tó di lọ́la fún àkọ́tún ìròyìn. Adéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn. Àní súra wa o. Níbo la